Òkègbèmí, ẹni tí a bí ní ìletò Olúfànà ní ìjọba ìbílẹ̀ Akínyẹlé nílùú Ìbàdàn ní ọdún díẹ̀ sẹ́yìn. Mo fi àsìkò yìí wúre lé gbogbo ọmọ ilẹ̀ Yorùbá ilẹ̀ káàárọ̀ oòjíire wípé ààbò Ọlọ́run ó máa dájú ní orí wọn. Bí àwọn bàbá wa ṣe wí nínú gbólóhùn wọn. Wọ́n ní ajígbédẹkọ ọmọ Ògún, ajífọ̀gèdè ọmọ Ìjà, ọ̀rọ̀ kò sùn tó lógun lójú òpópó, ọ̀n lo ogun ló sá padà lójú ọ̀nà. Wọ́n lè ti rí tó fi sá padà lójú ọ̀nà. Ó ní ikú ti pa ajígbédẹkọ ọmọ Ògún, ikú ti pa ajífọ̀gèdè ọmọ Ìjà. Ló wá kù òun nìkan ọ̀rọ̀ kò sùn tó lógun lójú òpópó. Wọ́n ní kó máa lọ, ikú ò lè pa, àrùn ò ní ṣe. Wọ́n ní bí ikú bá ń pa wọ́n ní rọ̀gbàrọ̀gbà tí ń pa wọ́n ní rèwerèwe, ikú ọ̀mọ̀ ní kásẹ̀ tiwa mọ́ wọn. Wọ́n ní èèwọ̀ òrìṣà ẹnìkan kì í gbọ́ kó owó, èèwọ̀ òrìṣà ẹ̀là kì í bági oko wọ́wé. Ògún dá méjì kò ní jẹ́ kí ogun dá wa lọ́nà láyé. Agbára lọ́wọ́ Olódùmarè, ìjáde àti wọlé ẹnìkankan wa kò ní léwu. Ọlọ́run ó máa pa wá mọ́, àlọ àtàbọ̀ wa kò ní léwu. Ìrírí yín ní sísẹ̀ntẹ̀lé. Ìrírí mi àkọ́kọ́ tó jọ mí lójú jù tó jáyà já mi wípé èmi pẹ̀lú ẹ̀gbọ́n mi kan la dẹ̀gbẹ́ lọ. Igbo wo? Igbo àárín ìlú Igbo ilẹ̀ Ìbàdàn náà ní lọ́dún náà lọ́hùn ní nǹkan bíi 1970 ni o. Gbogbo bí táwọn wí yìí náà ó wà nígbó nígbà náà ni ìwọ̀n ilẹ̀ wa gba ẹran ní ọwọ́ ẹ̀gbọ́n mi. Ìgbà tí ó tan náà tí náà ò tàn, ó fi wísù pè mí, mo wá lọ bá. Mo wá rí pé labalábá ti bo gbogbo orí ẹ̀, ọ̀tàn náà iná ò tàn, kò sáà lè jáde. Mo tọ wísù títí mo fi lọ kàn án, mo wá fà jáde láì àwọn gbọ́n labalábá ara rẹ̀ dà. Ó ní ẹran tó ń pa ẹ̀jẹ̀ nílẹ̀ yìí, ìwọ̀n ilẹ̀ ti gba ẹran lọ́wọ́ mi, ẹran tèmi rèé o. Ó ní ẹran tí òun pa ni mo gbà mí. Kò rí bẹ́ẹ̀ o, ibi èmi ti pẹran tèmi, ojú iná ló kú sí o. Tí ẹ tọ́ pa tó ní òyìnbó sí ẹ̀jẹ̀ rẹ̀ nílẹ̀, ibi èmi ti pa tèmi, sójà lọ ọbẹ̀. Ojú iná ló kú sí. Ọ̀tá fọ́ ní ojú kan, àyà wọ inú etí ẹ̀, ẹ̀jẹ̀ ò sí lára rẹ̀. Mo kàn gbé bí ìgbà tó yẹ pé mo lù ú gi pa ni. Ló tó gbà pé kì í ṣẹran tòun ni mo gbà pé ìwọ̀n ilẹ̀ ti gbẹran tiẹ̀ lọ, ẹ̀jẹ̀ la rí lẹ̀, ọ̀rẹ́ ran tiẹ̀ ìjáde. Ó jẹ́ ìrírí àkọ́kọ́ tó bà mí lẹ́rù tí mo mọ̀ pé ìwọ̀n ilẹ̀ a máa gba ẹran lọ́wọ́ ọdẹ. Ìrírí àkọ́kọ́ nu, kàyéfì ló sì jẹ́ sí mi nígbà náà. Ẹlẹ́ẹ̀kejì ńkọ́? Ìrírí ẹlẹ́ẹ̀kejì, èmi pẹ̀lú àbúrò mi kan la tún dẹ̀gbẹ́ lọ. Àbúrò mi ti jẹ́ olú ọdẹ báyìí. Ní ìjọba ìbílẹ̀ Akínyẹlé náà nínú oṣù kejì ọdún tí a wà yìí ló jẹ́ olú ọdẹ. Àwa kọjá sínú igbó ní ìjọba ìbílẹ̀ Agelu. Ibi tí a ti wọgbó, a mọ̀ pé ẹsẹ̀ wa ti sé náà, a sọnù. A mọ̀ ibi tí a wà títí tá a fi lọ já náà ní Olúpọ̀nà ní Wò. Ẹni tá a dé sí lọ́dọ̀, ó ti wá sí Ìyànà Ọ̀fà, ó ti rìpọ́ọ̀tù wípé àwọn ọdẹ tó wá dẹgbó òun ò rí wọn. Ìgbà tó di ìrọ̀lẹ́ ọjọ́ kejì, àwa yọjú, àwa tún padà lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá ní Ìyànà Ọ̀fà. Sùkúrú ní abà tí a dé sí nígbà náà lọ́hùn, abà tí wọ́n ń pè ní Sùkúrú létí tí ó jìnnà púpọ̀ sí Akísáwẹ̀. Ó jẹ́ kàyéfì ẹlẹ́kejì tí ojú rí nínú igbó. Ẹlẹ́ẹ̀kẹta ni igbó tó rorò tí mi ò mọ̀ pé wọn kì í rẹran pamẹ́. Igbó tí wọ́n bẹ ní etí Agelu, wọ́n pe orí òkè àdúrà àwọn Séráfù kan ní Agelu. Kò jìnnà púpọ̀ sí Àdó Àwáyè lọ́nà sẹ́yìn. Bẹ́ẹ̀ ni òkè Ògùn náà níbẹ̀ náà.
kò jìnnà púpọ̀ sí adó àwáyé. Mo wá dẹgbó títí níbẹ̀ yẹn. Ibẹ̀ ni mo ti pa ẹran tí ó ní ẹ̀ẹ́ta nínú. Èmi ò mọ̀ pé kankan bẹ́ẹ̀ nú ẹ̀. Onígbà mo mọ̀ pé nǹkan àbàmì á rí Irú ẹran wo? ìgalà ni. Ìgbà tí wọ́n ń kún níjọ́ kejì ni wọ́n bá ẹ̀ẹ́ta nínú. Owó ẹyọ mẹ́ta èmi mú mo jẹ pamọ́. Ilé wa fi ń ṣe. Ṣé ẹ fẹ́ mọ lílò ẹ̀? Ṣùgbọ́n àwọn àgbà wọ́n darí mi pé àsìkò tó tí mi ò ní lọ sí ọdẹ mọ́. Ìgbà náà ọ̀pẹ rẹ̀ ni mo dá ìgbẹ́ jíjẹ dúró wípé mi ò fẹ́ jẹ́gbẹ́ mọ́. Ìwà lẹ́ẹ̀ máa ṣe. Wọ́n kọ́ mi lọ́gbọ́n, wọ́n fi ọgbọ́n àgbà kún fún mi. Ni mo fi ń ṣe ìdáni àwọn èèyàn tí ń wà ń bá mi láti lè ṣe oríṣiríṣi àjò fún yàn. Ìrírí kẹrin ni pé ìgbà tí mo máa tó sọnù lẹ́lẹ́kejì, wọ́n mú mi jánà nírọ̀lẹ́ ọjọ́ kẹta. Igbo ògbó lẹ ti sọnù. Igbó tí mo ti sọnù. Igbo ògbó lẹ dẹ lọ. Mo kúrò ní abúlé ẹ̀gàn bàbá mi ní Abàbálẹ̀ Ṣàgbó náà mo tún ti dẹ̀gbó lọ. Gbogbo ògbó lásà Gàrí pápá tí kò jìnnà sí Òṣogbo, ibẹ̀ ni mo ti sọnù. Àwọn ọdẹ làlátẹ̀ ni wọ́n á mú mi sáré pé níbo ni mo ti wá gangan. Ní Abàbálẹ̀ Ṣàgbó, oko ẹ̀gàn bàbá mi, Ìbàdàn mo sì ti wá o. Mo kàn ṣeré ọdẹ ní ẹsẹ̀ mi ló gbóná o. Wọ́n wá dá mi dúró, wọ́n ṣe mí lálejò, wọ́n sẹ̀ mí já Òṣogbo, ó wá fẹsẹ̀ mi lélẹ̀. Òṣogbo yẹn jẹ́ máìlì 9 ní Òṣogbo yẹn sí abúlé Ìbàlẹ̀ Ṣàgbó. Níbi tí wọ́n ti wá mú mi dáná ọ̀nà. Nígbà tí mo ti lè dé ògbó lásà, tí mo sì dé Gàrí pápá lọ, mo ti mọ̀nà tí ń gbà dé ilé, wọ́n sẹ̀ mí sọ́nà. Akéwù mi ní ọjà tá a máa ń ná láti abúlé wa yẹn ní Ìbàlẹ̀ Ṣàgbó lórí oko ẹ̀gàn bàbá mi níbẹ̀. Ó jẹ́ ìrírí ẹlẹ́ẹ̀kẹrin. Ìrírí mi àkọ́kọ́ ètò ti pẹ́ tó jẹ́ àkọ́kọ́ kàyéfì ni tí èmi pẹ̀lú ẹ̀gbọ́n mi dẹ̀gbẹ́ lọ ní ìwọ̀n ẹgbà ẹran lọ́wọ́ tí labalábá pé bò ọ̀tàn náà iná ọ̀tàn, wọ́n fi wíṣù wá mi kiri. Wíṣù yẹn ni mo tọ̀ lọ títí mo fi kan ibi tó wà. Kó tó di wípé ó ní ẹran tó ń pa ẹ̀jẹ̀ nílẹ̀. Ìyá Ṣàngó tó sọ fún mi pé ó tásìkò tí èmi dẹ̀gbẹ́ mọ́. Wọ́n sọ fún mi pé kí n fi ọgbọ́n àwọn àgbà nípa ti Ifá fún iṣẹ́ ọdẹ àti pé kí n má dẹ̀gbẹ́ mọ́. Ẹ̀ẹ́ta tí mo bá nínú ìgalà tí mo kó pamọ́, òun ni àwọn àgbà wọ́n fún mi ní ẹ̀kọ́ kún tí n fi ṣe ọdẹ mọ́. Ìyá Ṣàngó yẹn ní mo gbójú lóògùn, mo lọ dẹ igbó níbi tí ò sẹ́ran. Mo wá pe àdé tí ń bẹ ní àràbọ̀n mi. Àdéhùn gbó egbòogi 3 péré. Ó lẹ ti ṣe. A mú egbò igi obì àbàtà, egbò igi àmúrẹ́jú, ẹ̀gún àmúrẹ́jú, egbò àkèrèjùpọ̀n, àmú mẹ́tẹ̀ẹ̀ta pọ̀ báyìí. A wá fi ìrù ẹranko tá a bá fẹ́, bí gàlà la fi sí ni o, bí ẹ̀tù la bá fi bọ́ ni o, tá a bá wé tá a bá fi sí ìdìbò. Bí igbó bá rorò, èyí ọ̀pẹ̀rẹ̀ wálé. Ọgbọ́n àgbà tí wọ́n fún mi nígbà náà tí mo fi pa ẹran tó ní ẹ̀ẹ́ta nínú nù ni wọ́n wá. Ìyá Ṣàngó wá sọ pé ẹ̀ẹ́ta o kí n mú dání, kí n gba ọgbọ́n àwọn àgbà kún, kí n má sọdẹ mọ́. Ṣùgbọ́n o kò kúrò lójú mi náà o. Tí mo bá débi tí mo ti lè gba ìbọn, mo máa ń ṣeré ọdẹ láti pa àwọn ẹran tí mo lè jẹ.
ìgbà mi sọdẹ ní gbèsè ọdẹ lérí mọ́. ìdí tí èmi fi dẹ igbó wa wá háì táwọn ọdẹ alájà ọmọ ọkọ ọmọ ẹran ni pé ìgbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó ṣiṣẹ́ jù mí rí tí àwọn ọdẹ ṣèèṣì ta ìbọn mọ́ èèyàn ó bà mí lẹ́rù tí mi ò fi ń dẹ háì mọ́ ó tẹ́ mi lọ́rùn kí n gbéná lérí kí n gbẹ́ran kò lọ lóru òru ni mo mọ́ ń dẹ ìdí tí mi ò fi ń dẹ háì mọ́. Mo tẹ̀lé àgbà ọdẹ kan tó jẹ́ akọ̀wé aṣọ́gbó a lọ sí igbó Ìmẹ̀sí Èkìtì. Ibẹ̀ ni mo ti pa ẹran tó tóbi jù tí mo tún ti parọ́ ẹ̀ mọ́. Èsì ni àwọn Èkìtì máa ń pe tóòkù èsì. Àwọn àgbà náà àwa ń pè ní ẹlẹ́dẹ̀ gan. Ibẹ̀ ni mo ti pa. Ó jẹ́ wípé bó ṣe hàn ẹ̀rù bà mí mo bá mú gígùn